Yálà ta mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹkú jọ méjì, ẹkú jọ mẹ́ta o, ọ̀dẹ̀ ọ̀dà bí. Ara kìí ni olókùn, ara òní ni wá, ara kìí ni ọlọ́sàn, ara òní ni wá o. A ti jáde láàárọ̀ yìí, àní jáde lékú lọ́wọ́. Ìpadà wọlé wá, àní délé bòkú ọkọ, àní délé bòkú aya, àní délé bòkú ọmọ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà lájò. Àjọ jò fún yín, ẹ̀mí jò sájò. Ẹni ọba jò sájò, òun lẹni tí ò rí gbámù kọ. Tí ó lè nàka sí nǹkan kan pé mo tó ń gbèsè rèé, Ọlọ́run ní jẹ́ ti yín ó rí bẹ́ẹ̀ o. Àjò ni ó jò fún yín. Kẹ́ẹ̀rì ta jẹ́ ṣe tọ́nà yín ó là. Àwa tá a wá wà lẹ́nà àníwà bákan náà bí omi adágún, ọ̀nà gbogbo wá là kò ní dí láéláé o. Aya ẹja abomi ọgbọ́n mu. Orúkọ mi ni Lukumọ̀nà ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Kẹ ẹjẹ́ afẹnu kẹ́mú, ẹjẹ́ afẹnu mẹ́nu káfẹ́tì mété. Ẹyá mi létí ìtọ̀ tún yẹn fi tò sílẹ̀. Wá gbọ́ ètè ikọ̀ ọkọ́gbọ́n. Ìwọ́n tó ti lọ́gbọ̀n ẹyọ kan tó níwọ̀ ọ̀kọ́ mọ́. Nítorí pé o ti bọ̀ ìmọ̀ ẹyọ kan tó ọba kọ́ sí mo ní kò lójú kan ọgbọ́n rẹ̀ ò ní di méjì. Ìwọ́n tó ọlọ́gbọ́n méjì tó níwò ò ní kọ́ sí ọgbọ́n rẹ̀ ò ní di mẹ́ta ni o. Ìwọ́n tó ní mẹ́ta tó níwò ò ní kọ́ sí ọgbọ́n rẹ̀ ò ní di mẹ́rin. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fún òótọ́ ọ̀nà jáwé. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ àṣírí tí mo ń wá fún wa lónìí láǹpẹ ní ìríran inú oúnjẹ pàápàá jùlọ ó wúlò fẹ́yìn tẹ́ ẹ̀ máa lọ kílọ́ọ̀bù ẹ̀yìn tẹ́ ẹ̀ máa ṣe fàájì alámùpara alámùsọ́ọ̀tì alámùjáàmù ẹ̀yìn tẹ́ ẹ̀ jẹ ń lé tọ́jẹ́ pé búkọ̀ olóúnjẹ lẹ́ẹ̀ máa wá káàkiri tọ́jẹ́ pé ilé ọ̀rẹ́ lẹ́ẹ̀ máa wá kiri òde tí wọn ò pè yín òde kẹ́lẹ́nu sẹ́nu òde gbẹ́nu sí òde mú kan sí òun lẹ́yìn máa wá kiri. Ọwọ́ àṣàdọ̀ àwọn ọmọ rẹ kọ́mọ́bà kúkú gífà ọjẹ́ ṣiṣẹ́ yìí kọ́lọ́wọ́n máa lò ó ní sábàbí fún gbogbo wa. Àwọn àgbàlagbà máa lo iṣẹ́ yìí ó jẹ́ iṣẹ́ ìríran. Àìpé báwọn ẹni bí bá fi nǹkan sóúnjẹ fún ni. Ọ̀tọ̀ ní ìfúra o, ọ̀tọ̀ ní òmọ́ o, aríran dúra wọn lọ́wọ́ ìríran ó dúra wọn lọ́wọ́. Ìríran ká máa rí nǹkan tí bá ń bọ̀ wá sínú láìfò èèyàn ọ̀tọ̀ làwọn yẹn o. Ìríran tó ń jẹ leléyìí. Ẹ wo apá ọ̀tún mi, ẹ rí pé kọ́ọ̀pù ni tí wọ́n bu ọtí sínú ẹ̀. A lo àwòrán yìí ni o kó fi kẹ́ẹ̀lì gbàgbọ́ yé wa dáadáa. Ẹ wo apá òsì, ẹ rí ìtànná, ìtànná yẹ́lò. Ewé yìí ní jẹ́ ìwé elégédé, ìtànná rẹ̀ lọ yẹ́lò. Àwọn eléyìí wa máa pè ní pọpkìn. Elégédé làwọn bàbá wa fi pé wọ́n fi kọ́ lórí pé elégédé tànná ojú rẹ̀ ọ̀yẹ̀là. Ọ̀yẹ̀là kìíríran ọ̀yẹ̀là. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan rere làwọn àgbàlagbà ń lo ìtànná elégédé fún o. Àṣẹ̀kọ́ ọmọ èyí ni part 2 lórí ọ̀rọ̀ elégédé tá a sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ̀wọ́ agbó ẹ̀súnmọ́ bí. Ẹ máa tó bí ẹ máa kà á bí mo bá ṣe ń tò kalẹ̀ o. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ ni pé tí wọ́n bá mú ewé yìí wọ́n ju àtàrí kọ̀ọ̀kan sínú ẹ̀. Tí wọ́n bá ju àtàrí wọ́n lè ja kọ́pọ̀ wọ́n wá fi ọmọ àtàrí kọ̀ọ̀kan sínú ẹ̀ wọ́n tò sínú agbada tí àtàrí yẹn ò ní bọ́lẹ̀ wọ́n jo bẹ́ẹ̀ tí wọ́n bá ti jo. A máa fi lo ẹ̀kọ́ ni o lè dáṣọ yìí kò máa fi lo ẹ̀kọ́ gbígbóná o lè fi máa mu tíì ní agbára ọlọ́run bí wọ́n bá fi nǹkan aburú sílẹ̀ fún ọ ọlọ́run ó sì jẹ́ kó rí i ó rí i sáà ni
e so ko de ni ana le keji te ba ri bi ti elegede ba so to po awon agbalagba ma wo oyi to ba ku sinu inu flower elegede yi won ja yo po yi to yin ba ku sinu re won sa won jo pelu ti di atari kan a ma bi le kon na ni o di pele meji o ipele eleketa to ba je pe o fe lo ni emergency won le ta oyin si inu ho flower elegede yi ti o po won wa ra duro segbe kan tawon yin ba ti wonu re won ma ki mu papo mo flower won ma ja papo won ma ki mu won ma ja papo won ma ki mu won ma ja papo ti won ja ti po ko sagbada pelu ti ja tare a ma fi lu eko a se le fi lu ti e so ko di ini ti je section a section b seri ewe yi ewe kada nbe an pe ni ewe ila ila se mo pe ila iroko nbe ila abalaye wa se mo be ila kan be yo se pekete pekete o kan be yo gut sobolo eyi ke yi ninu ila okro eso ila se mo pe ewe ila na ma ni flower ati itana ila yi ouna ni ho belegede se ni yi eju o ma tari kankan e fi si bi oju ho yi te ba lo wo iho yi o ti bo atari mole ai pe ba fi si ni arukutukutu ke lo ni role iho yi ila atari yo ti wonu ila e yo ti wonu flower yi e gbadun mi te ba wa e wa ja e le se sona to po re se won ba tagbara yi ba ka eda sagbada eju koda awon baba wa ma ja papo mo ti to ni ti elegede yi ti won si ju papo ti si sekana tin se kina mo pe tin se sekana koda awon baba wa ma lo eso owore genge ti won ki bo ti elegede won si lo eso ido ti won lo si ti won do pelu odidi atare to gbogbo en se ba lo se in yoku en si se ku mo mo fun wa lo didi eyi je part 2 lori oro elegede e lo se ese kale tori awon mo yin koda a lo fun omo to ba ti da owo mo debi pe o ti da nkan mo sa ko mo to ba ti da ina mo ta ba ti to ti mo pe ina lele to ba fo kan ti ojo a se fun mo te ko to ba ti ri nkan be yo sai ogun yi orisirisi ona lo pe si e je oni won ba belenda ta le fi sita gbogbo en to ba lo yo wulo fun e download e e share e yan ti melo ke okun e send e awon to ba lo ke okun gan won le ri elegede nbe won le ri ti won o se fura won ta won le o se o se re da nbo ipara re nbo gbogbo e la salaye fun yin nje gbo ba a se ni to a soro ijade tori pe ka fi polo pe ke le wado wa rara o ko le janfani be mo lo wa gba o e da bere we tu ma la ko suya tu ma la kama o lati bi odun marun meje seyin ni o ati se we tu ma la o nje gbo dada bayi ni se ogo bi te n gbo life video mi to ma so pe en te wa bere kini kan 2000 lati bi odun meje seyin ni o ti du be kan lo gan papa aye ijo unu o won ma pe mi lori WhatsApp aye ijo un niyan o e pe mi ni WhatsApp in gbe ko ti ma bisi ni so fun pe mo bisi tori number meji ti nkokko ti siwaju yi hotline ni to ba pe mi direct ti o ba lo in si ni Nigeria ni pe WhatsApp e so ba pe WhatsApp e number da re o tin file yi o +234 80 3298 3298 modo ko se fun e to ton gba le kan si +234 80 3298 3298 modo ko se fun e je n to fun ala kan si +234 81 33 155 111 oh bodada +234 81 33 155 111
1-1. The wife phone number of Lady Bena. But where is there one better? Patakata law, say Dabijan. Be a back when number Benham to one Nigeria, you ring you. Moron when you ring you, your sorrows, okay? Your sorrow. I had your phone number Benham plus 229-54-65-1928. Hello, brother. Plus 229-54-65-1928. Yeah, yeah, wow. Oh, yeah, le. And you're a big young. And my retinue. Titi or Sutimbo. Epat him in the Sunday Siabo. Yeah, big young. You know, I know a fool what about Fessel told you around it. My young pass, eh? Arara can. I'm a very nipper because a guy walks over. I'll call along with you. Who should be like to close it? What are them in the WhatsApp? Oh, so it's a fail. I'm a dark from WhatsApp for and I make it look busy. Private in bed, public in bed. What about that in private? 5,000 of Wally, Osmans of 5,000 of you. I'm finally a call. So what about our public or that finance to be rebuilding a card? You remember last year? Yeah, you're a question. Yeah, like, yeah. Look at it. Olori bariba olomo mo mariba o